àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan, Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́ wa, àwa ni aláfẹ́ o, ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. La fi ní gbé Bíbélì rẹ, àbí ká ní ká lè jọ́ kan làwa ń ṣe Allah, ká lè jọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, ká lè jọ́ kan làwa ń ṣe Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa. Ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wá sí ẹ̀sìn Ìsìlámù. Ìwà ni ó kù wá kù, ẹ̀sìn ni ó kù wá kù. Ohunkóhun tá lè dàka fi gbẹ́sìn ìga. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, àìṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹrù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni, tó kà wá kẹrù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni. La fi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sókè àfúnpè ẹ o, Ìsìlámù ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sókè àfúnpè ẹ o, Ìsìlámù ẹ̀sìn ọ̀kan ṣoṣo. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتمه الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعلمون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ọlọ́run Ọba tí a dúpẹ́ fún, ọba tó ṣe wá ní mùsùlùmí, ọba tó ṣe wá ní ẹlẹ́sìn àlàáfíà. Ẹ̀rí àwa mùsùlùmí, ó yẹ ká mọ̀ pé ọ̀rọ̀ wa tọ́pẹ́. Bá a ṣe ń wò pé ó kù díẹ̀ káàtó yìí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run Ọba àlékè ọlá tó tún dára níbòmí. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, àwọn kan wọ́n ń kó sínú àdánwò, àwọn kan wọ́n ń bọ́ nínú àdánwò, wọ́n ń bà tàwọn kan jẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìn, wọ́n ń tú tàwọn kan ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, àwọn kan ń ṣoríire nísìn, àwọn kan ń ṣorí ibú nísìn, àwọn kan ń gba lẹ́tà ayọ̀, àwọn kan ń gba lẹ́tà àbànújẹ́. Ọlọ́run má jẹ́ bá wọn gba lẹ́tà àbànújẹ́ o. Má sì jẹ́ á wà nínú àwọn tí ó ṣorí ibú, má sì jẹ́ á wà nínú àwọn tí ó sunkún. La hawla wala quwwata illa billah. Tá bá ti wá sunkún, ẹkún ìbẹ̀rù Ọlọ́run ló yẹ kó jẹ́, kò gbọdọ̀ jẹ́ all the way around. Mo kí ọ̀gá mi, the CEO ABK Consultancy Limited,
àwọn ni wọ́n kọ́kọ́ wọlé lálẹ́ Sheikh Abdul Latif ọmọ kúkú wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bákan náà mo kí ọ̀gá mi Shefiu Adébáyọ̀ Tèmítọ́pẹ́ wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Gbogbo àwọn tí wọ́n tún sálámà tí wọ́n bá wọlé ẹ dákun ẹ jẹ́ máa share program. Mo kí àfáà Musa Muhammad wa alaikum salam wa rahmatullahi. Mashallah Sheikh ẹ jẹ́ ká máa share tá bá ti wọlé ẹ jẹ́ máa share àti gbogbo àwọn tá bá ní àǹfààní ká copy link náà ká sì lọ fi sí gbogbo àwọn WhatsApp tí ẹ bá mọ̀ pé wọ́n máa ń gbọ́rọ̀ Ọlọ́run tó yàtọ̀ síbi tí wọ́n ti máa ń wá ìjà káàkiri. Kí n tó bẹ̀rẹ̀ màá tún ṣàlàyé díẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní kokoko làárọ̀ fún adití mi ládití ni wá o ṣùgbọ́n ní tó bá jọra yín là á fi wéra wọn. APK Consultancy Limited àwa tí a bá fẹ́ kí ọmọ wa lọ kàwé lókè òkun APK Consultancy Limited àwọn ni wọ́n lè bá wa ṣe. Wọ́n wà ní number 10 àwọn ní Elemo Street off Airport Road Ajao Estate Ìsọlọ̀. Bákan náà tá a bá fẹ́ illuminate ilé wa tó jẹ́ pé a fẹ́ bọ́ kúrò ní wàhálà NEPA SolarBit àwọn náà ni wọ́n máa dá wa lóhùn. Bàbá Abdul Latif Kuku àwọn náà ni chief àwọn ni CEO àwọn náà wà ní number 10 àwọn ní Elemo Street off Airport Road Ajao Estate Ìsọlọ̀. Àwọn tá a bá dẹ̀ fẹ́ jẹ́ agent náà pé a fẹ́ máa bá wọn polówó ẹ kàn sí mi pẹ̀lú ògo Ọlọ́run pẹ̀lú 08038609509 lẹ́ẹ̀kan sí 08038609509 Ọlọ́run kò ṣe ṣe dáadáa fún ọ. This is episode 12 of the dilemma of the faithful Christians. The dilemma of the faithful Christians. Like I said, that a lot of people will be totally committed to error. Muki Ogami, Amid Abiodun, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, Sheikh. A lot of people will be totally committed to error. Àwọn sì máa wò pé ojú ọ̀nà làwọn wà, òun ló burú jù. Torí pé nǹkan tí wọ́n ń ṣe yẹn tí wọ́n bá rẹ́ni pè wọ́n sí àkíyèsí, wọ́n á máa wò wípé ojú ọ̀nà ni wọ́n wà. Whereas ètí ó padà sọ wọ́n nù. So níjẹjọ a ṣàlàyé díẹ̀ nípa the intercontradiction of the Bible. Then we'll bring more of intercontradiction and intracontradiction. Mo dẹ̀ tún sọ fún wa níjẹjọ pé àwọn nǹkan tí Bíbélì ti ceremoniously expunged from it a ṣàlàyé ẹ̀. Àwọn ìwé kan wà tó ṣe wípé wọn ní author a ṣàlàyé ẹ̀. Àti plagiarism eléyìí tí ẹ̀ pọ̀ nínú Bíbélì púpọ̀ tó jẹ́ pé ṣe ni wọ́n ń kọ́pì ara wọn kọ́pì. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ ìbá sọ oní ẹlẹ́gbọ́n lẹ́nu kejì ẹ̀, ọ̀rọ̀ táwọn ìbá sọ ẹ̀ tún gbọ́ lẹ́nu ẹlòmíì, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. So let's start with the contradictions first. Kí n kọ́kọ́ ṣàlàyé àwọn contradictions kan tí mo bá ní last week mo mú ẹyọ kan wá. Mo sì ṣàlàyé fún wa wípé èyí tí mo mú wá yẹn nínú ẹni bàbá tí ń bẹ ní ọ̀run wà. Mo dẹ̀ jẹ́ kó yé wa pé bàbá tí ń bẹ ní ọ̀run yìí ó contradict ara wọn, kò bára wọn ṣe. Bákan náà a tún padà wo ìjẹ́ ojú kan lè rí Ọlọ́run tá a lè rí pé ó yàtọ̀ síra wọn bí Bíbélì ṣe gbé kalẹ̀. So lẹ́yìn náà pẹ̀lú ògo Ọlọ́run a tún wo more of the contradictions pẹ̀lú ògo Ọlọ́run. Sheikh Abdulhamid Abiodun wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Káfí Russian sáré lọ sí 2 Samuel chapter 23 verse 13. 2 Samuel
chapter 23, verse 13. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ tí wọ́n tó 600 ènìyàn sì dìde, wọ́n lọ kúrò ní Keila, wọ́n sì lọ sí ibikíbi tí wọ́n lè lọ. A sì wí fún Sọ́ọ̀lù pé Dáfídì sá kúrò ní Keila, kò sì lọ sí Keila mọ́. Ẹ wá gbọ́ tí 1 Chronicle chapter 11 verse 15 sọ. 1 Chronicle chapter 11 verse 15. Àwọn mẹ́ta nínú àwọn ọgbọ̀n balógun sì sọ̀kalẹ̀ tọ̀ Dáfídì lọ síbi àpáta náà nínú ihò Adúlámù. Ogun ará Fálísítì sì dó ní àfonífojì Réfrémù. Ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ mẹ́yẹ. Samuel ní wọn ò mọbi tó lọ. 1 Chronicle ní wọ́n lọ tẹ̀dó ní o. Wọ́n lè tọ̀dó sí Philistia. Samuel sì ní àwọn ò mọbi tí wọ́n lọ tẹ̀dó sí. Ẹ dákun, ta ló ń give report ni? Mo dẹ̀ sọ fún wa, mo ní Bíbélì wọ́n jẹ́ kó yé wa pé was written by 32 eminent scholars back with 50 cooperating denominations. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé àwọn yìí they wrote the Bible under inspiration. Ọlọ́run ló inspire wọn tí wọ́n fi kọ. Ṣé tọ́lọ́run bá inspire wọn, ṣé nǹkan ṣe yóò takora wọn? Kí n tiẹ̀ tó lọ jìnnà sórí àwọn eléyìí, ẹ jẹ́ kí n mú ẹ̀rí pé wọ́n pa Jésù, wọ́n pa Jésù wá. Ẹ jẹ́ kí n mú ẹ̀rí yẹn wá. Kẹ́lẹ́ bá rí wípé àwọn tí wọ́n kọ Bíbélì, they are just deceiving in nature. Torí pé wọ́n ti mọ̀ pé àwa Mùsùlùmí náà, ọ̀pọ̀lọpọ̀ wa, àwa lè ka Kùránì, ló ṣe rọrùn fún wọn láti kàn hun kankan jọ. Pé àwọn Mùsùlùmí yẹn wọ́n rí báyìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń fọ́ọ̀mù Bíbélì fún wa. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ní go deep láti wò pé ọ̀rọ̀ yìí mo fẹ́ mú okay. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú báwo ni wọ́n ṣe mú Jésù. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú báwo ni ṣe mú Jésù. Báwo ni ṣe mú Jésù gẹ́gẹ́? How was he arrested? At least bó bá yẹ pé contradiction eléyìí nìkan gan la wò gan, fẹ́ni tó bá ní làákàyè ó yẹ kó ti mọ̀ wípé ọ̀rọ̀ yìí kò lè rí bẹ́ẹ̀. Ẹ máa wo ní John chapter 18. The book of John chapter 18. John chapter 18, ẹ máa wo contradiction nínú Bíbélì, verse 1. Nígbà náà ni Júdásì, lẹ́yìn tí ó ti gba ẹgbẹ́ ọmọ ogun àti àwọn oníṣẹ́ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn Farisí wá síbẹ̀, tí wọ́n ti fìtílà àti ògùṣọ̀ àti ohun ìjà. Nítorí náà, bí Jésù sì mọ ohun gbogbo tí ń bọ̀ wá bá òun, ó jáde lọ, ó sì wí fún wọn pé, ta ni ẹ̀yin wá? Ìyẹn àwọn tó wá bá yẹn ni o. Ó ní, ta ni ẹ̀yin wá? Wọ́n sì dá a lóhùn wípé Jésù Násárẹ́tì. Jésù sì wí fún wọn pé, èmi nìyí, àti Júdásì pẹ̀lú ẹni tí ó fi hàn
dúró pẹ̀lú wọn. Nítorí náà bí wọ́n sì ti wí fún un pé èmi nìyí, wọ́n bì sẹ́yìn, wọ́n sì ṣubú lulẹ̀. Nítorí náà ó tún bi wọ́n léèrè wípé ta ni ẹ̀yin wá? Wọ́n sì wípé Jésù Násárẹ́tì ni. Jésù sì dáhùn pé mo ti wí fún yín pé èmi nìyí. Ǹjẹ́ bí èmi ni ẹ bá ń wá, ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ. Ní verse 12 torí àsìkò wa. Nígbà náà ni ẹgbẹ́ ọmọ ogun àti olórí ẹ̀ṣọ́ àti àwọn oníṣẹ́ àwọn Júù mú Jésù, wọ́n sì dè é. John sọ fún wa pé Jésù ló fira ẹ̀ hàn. Jésù ló fira ẹ̀ lẹ̀. Máàkì bá ní Jọ́ọ̀nù yéé ta ẹ, irọ́ rẹ̀ ti pọ̀ jù, kò máa rí bẹ́ẹ̀, ò sí ń bẹ̀. Ìwọ tó yẹ pé o ti sá lọ, torí pé ní Mark chapter 14 verse 50 Bíbélì ní gbogbo wọn sì fi sílẹ̀, wọ́n sì sá lọ. Ta ní jọ́dẹ apani níwájú ọdẹ apààyàn? Ta ló máa párápá wájú ọmọ kú lẹ́yìn? Gbogbo yìí tẹ́ ti sá lọ dànù. Tẹ́ ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ ní ní Mark John chapter 14 verse 43. Ẹ máa gbọ́ lójú kan náà bí ó sì ti ń sọ lọ́wọ́, Júdásì dé, ọ̀kan nínú àwọn 12 àti ọ̀pọ̀ ènìyàn pẹ̀lú rẹ̀, tí wọ́n ti idà pẹ̀lú ọ̀gọ̀ àti ọ̀dọ́ olórí àlùfáà àti àwọn akọ̀wé àti àwọn àgbàlagbà wà. Ẹni tí ó sì fi hàn ti fi àmì fún wọn wípé ẹnikẹ́ni tí mo bá ti fi ẹnu kò lé ẹnu, òun náà ni ẹ mú kí ẹ sì máa fà á lọ ní àlàáfíà. Nígbà tí ó dé, ó tọ̀ ọ́ lọ gan-an, ó wípé olùkọ́ni, ó sì fi ẹnu kò lé ẹnu. Wọ́n sì gbé ọwọ́ wọn lé, wọ́n sì mú un. Ẹ dákun, sọ́jọ́ ta kà ní John lẹ́ẹ̀kan. John ní Jésù ló fi rẹ̀ hàn. Máàkì ní rárá o. Ṣé ẹ mọ̀ pé ẹ wà very careful? Ṣé ẹ mọ̀ wípé èyí tá a kà ní John yẹn, wọ́n ní Júdásì wà pẹ̀lú wọn. Ó wá dúró bí Dundee United. Ó dúró bí Dìdìrín Díròbó. Ó dúró bí Dọ̀nkíṣọ́ Ládọ̀gẹ̀rẹ̀ Lúná wì. Òun ò sọ gẹ́gẹ́. Bọ̀ Máàkì ní wọ́n ní o fake account lẹ́ ń gbọ́ yẹn. The real account ni wípé nígbà tí wọ́n fẹ́ lọ ọbẹ̀ gangan, Júdásì ti sọ fún wọn pé ẹni tó bá ti fẹnu kò lẹ́nu, òun náà ni ẹ mọ́ ẹ dé kẹ́ẹ̀tì máa mú lọ. Èwo láwọn àgbàgbọ́ nínú àwọn àkáǹtì méjèèjì? Èwo la fẹ́ gbàgbọ́? 42 tiẹ̀ ni. Mark chapter 14 verse 42. Èwo la fẹ́ gbàgbọ́ nínú àkáǹtì méjèèjì? Ẹni kò ti yíwọ́. Ẹja tó tẹ̀síwájú. Ta ló gbàgbé lébù Jésù? Mo fẹ́ lo ikú Jésù láti ṣe contradiction díẹ̀ kí n tó tẹ̀síwájú. Ta ló gbàgbé lébù Jésù? Ẹ máa gbọ́n tí John sọ, ẹjẹ́ tó padà sí John. John chapter 18. John chapter 18. Verse 14. 17. Okay, John 19:17. 14. Okay, ẹ máa gbọ́ John 19:17. Nítorí náà wọ́n mú Jésù, ó sì jáde lọ, ó ru àgbélébù fúnra ara rẹ̀ sí ibi tí a ń pè ní ibi agbárí, ní èdè Hébérù tí a ń pè ní Gọ́lgọ́tà. Ṣọ́ra ẹ̀yẹ wa. Bíbélì ní John chapter 19 verse 17. Nítorí náà wọ́n sì mú Jésù, ó sì jáde lọ, ó ru àgbélébù fún ara rẹ̀ sí ibi tí a ń pè ní ibi agbárí, ní èdè Hébérù tí a ń pè ní Gọ́lgọ́tà.
Máàkì bá ní Jọ́ọ̀nù yéé tán irọ́ rẹ̀ ti pọ̀ jù kò máa rí bẹ́ẹ̀ ò sí ń bẹ gbogbo tó sọ yẹn lórí irọ́ Jọ́ọ̀nù gbogbo tó sọ yẹn lórí irọ́ ìwọ tó ti sá lọ ìwọ tó ọmọ tó ṣẹlẹ̀ ẹ máa gbọ́ in the book of Mark chapter 15 verse 21 wọ́n sì fi agbára mú ọkùnrin kan láti ru àgbélébù rẹ̀ Símọ́nì ará Kérénì ẹni tí ó ń kọjá lọ kí n ti ìgbèríko bọ̀ bàbá Alẹ́sándérù àti Rúfù wọ́n sì mú wá sí ibi tí à ń pè ní Gọ̀lgọ́tà ìtumọ̀ èyí tí jẹ́ ibi agbárí. Ṣé ń wo John chapter 19 verse 17 John chapter 19 verse 17 John 19:17 ṣe ti rí ìgbà tá ó wá ó tako in tó wà ní Mark chapter 14 verse 21 ṣe wá rí the Christians are very smart. The Christians are very smart. Wọ́n wá sọ pé ṣe rí àkáǹtì máàkì ṣe ló ràn án lọ́wọ́. Ẹ dákun ṣé wọ́n kọ ìrànlọ́wọ́ síbẹ̀? Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n sì fi agbára mú ọkùnrin kan láti ru àgbélébù rẹ̀ Símónì ará Kérénì ẹni tí ń kọjá lọ tí ń ti ìgbèríko bọ̀ bàbá Alẹ́sándérù àti Rúfù wọ́n sì mú wá sí ibi tí a ń pè ní Gọ̀lgọ́tà ìtumọ̀ èyí tí jẹ́ ibi agbárí. Ṣé mọ̀ pé ìta kà nínú John 19:17 ó ní wọ́n mú Jésù ó sì ru àgbélébù ara rẹ̀ ó rù sí débi tí a ń pè ní Gọ̀lgọ́tà ìtumọ̀ èyí tí ṣe ibi agbárí. Now the question is ta ló ru àgbélébù Jésù? Ta gan ló ru àgbélébù Jésù? Damn question. Ó dà ẹja tún fi yẹn lẹ̀ wákàtí wo ni wọ́n pa Jésù? Ẹja tún gbé náà láti John chapter 19 ẹja wọ láti 14. Ó jẹ́ ìpalẹ̀mọ́ àjọ ìrékọjá ó jẹ́ ìwọ̀n wákàtí ẹ̀kẹfà ó sì wí fún àwọn Júù pé ẹ wo ọba yín nítorí náà wọ́n sì kígbe pé mú un kúrò kàn án má àgbélébù mú un kúrò kàn án má àgbélébù ní wákàtí kẹfà. Máàkì bá ní Jọ́ọ̀nù yéé tara irọ́ rẹ̀ ti pọ̀ jù kò máa rí bẹ́ẹ̀ ò sí ń bẹ ìwọ tó sí ń bẹ. Máàkì ní Mark chapter 15 verse 25 ní wákàtí kẹta ọjọ́ ni wọ́n kàn án má àgbélébù. Máàkì ní wákàtí kẹta ọjọ́ ni wọ́n kàn án má àgbélébù. Jọ́ọ̀nù ní ẹni tí nígbàtí wákàtí kẹfà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pariwo pé mú un kúrò kàn án má àgbélébù. Ó dà pé Matthew náà sọ kankan tó súnmọ́ ẹja wo rìpọ́ọ̀tù Matthew òun náà sọ kankan tó súnmọ́ kí ní ká má ṣàbòsí. Matthew in the book of Matthew chapter 27 verse 46 ní ìwọ̀n wákàtí kẹsàn-án ni Jésù sì kígbe ní ohùn rárá pé ẹ gbà mí o níwọ̀n wákàtí kẹsàn-án ni Jésù sì kígbe ní ohùn rárá ariwo náà ni wọ́n ló pa so bí yàn bá kígbe náà ó lè máa pariwo ẹ gbà mí o ẹ̀rànkalẹ̀ o àrélù o àjálù o ṣùgbọ́n níwọ̀n wákàtí kẹsàn-án ni Jésù sì kígbe ní ohùn rárá wípé Eli Eli lama sabachthani èyí ni Olúwa mi Ọlọ́run mi èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀. Ní wákàtí kẹsàn-án. Can you imagine? John ní wákàtí kẹfà, Mark ní wákàtí kẹta, Matthew ní wákàtí kẹsàn-án. Ẹ dákun wákàtí wo wá ni wọ́n pa Jésù? Nínú ìwé Ọlọ́run sọ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. In Quran chapter 4 verse 82, Allah ni afala yatadabbaruna al-Quran. Walau kana min indi ghayri Allahi
lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́ni afala yatadabbaruna al-Qur'an. Ọlọ́ni ẹ̀yin mùsùlùmí wá ronú nípa al-Qur'ani yìí ni. Tí ẹ jókòó ń jó kẹ́kẹ́ wá wò pé irú ìwé wo lọ́lọ́run bá fi jíǹkì yìí. Irú ìwé wo lọ́lọ́run fi dá yín lọ́lá yìí. Walau kana min indi ghayrillah. Tó bá lọ jẹ́ wípé al-Qur'ani yìí ó yàtọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ni tàbí kì í ṣe ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá ni lawajadu fihi ikhtilafan kathira. Ẹ bá ti máa rí àwọn ọ̀rọ̀ tí ìbá ti máa takora wọn bẹ̀. You could have found in it a lot of variations, a lot of discrepancies, a lot of historical fallacies, exaggerations, manipulations, contradictions, plagiarism. Ẹ bá máa rí ń bẹ̀. Ṣùgbọ́n torí pé tanzilu min rabbil alamin, ọ̀dọ̀ Ọlọ́run ọba ní Qur'an ti wá. Allahu akbar. Bàbá akẹ́wọ́n kọrin kan gbà kan, wọ́n ní Qur'ani ní máa kà. Ìwé ayérayé, Qur'ani ní máa kà. Ìwé ayérayé o, kò dìgbà tí ń bá tọ̀ pásítọ̀ lọ. Kò dìgbà tí ń bá tọ̀ pásítọ̀ lọ o. Qur'ani ní máa kà. Ìwé ayérayé, Qur'ani ní máa kà. Ìwé ayérayé, Qur'ani ní máa kà. Ìwé ayérayé o, kò dìgbà tí ń bá tọ̀ pásítọ̀ lọ. Kò dìgbà tí ń bá tọ̀ pásítọ̀ lọ o. Qur'ani ní máa kà. Ìwé ayérayé. Wọ́n tún wá mú second stanza ẹ̀ wá. Wọ́n ní Qur'ani ní máa kà. Ìwé ayérayé, Qur'ani ní máa kà. Ìwé ayérayé o, ìwé mímọ́ tó ju Báíbù lọ. Ìwé mímọ́ tó ju Bíbélì lọ o. Qur'ani ní máa kà. Ìwé ayérayé. Àní Qur'ani ní máa kà. Ìwé ayérayé, Qur'ani ní máa kà. Ìwé ayérayé o, ìwé mímọ́ tó ju Báíbù lọ. Ìwé mímọ́ tó ju Bíbélì lọ o. Qur'ani ní máa kà. Ìwé ayérayé. Now, a ti sọ̀rọ̀ àsìkò tí wọ́n pa Jésù. Báwo wá ni wọ́n ṣe pa Jésù gangan? Ẹ já wò ní John chapter 19 verse 18. Níbi tí wọ́n gbé kàn án mọ́ àgbélébùú. Ṣé mọ̀ àgbélébùú táwọn Christian máa ń lò báyìí? Tí wọ́n kà báyìí. Tí ọwọ́ rẹ̀ ó wà ní ẹ̀gbẹ́ rẹ̀. Wọ́n ní John sọ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe kàn wọ́n kan Jésù tí wọ́n de ọwọ́ rẹ̀ mọ́ tí wọ́n kan ọwọ́ rẹ̀ mẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Act of Apostle ló bá ní irọ́ ni Paul pa, irọ́ ni John pa. Paul ò sí níbi scenario yẹn, kò mọ ohun tó ṣẹlẹ̀, àṣẹ ló ń sọ. Àṣẹ báyìí ló ń sọ. Báwo ló ṣe jáṣe? Act of Apostle chapter 10 verse 39. Act 10:39. Àwa sì ni ẹlẹ́rìí gbogbo tí ó ṣe ní ilẹ̀ àwọn àwa sì ni ẹlẹ́rìí gbogbo tí ó ṣe ní ilẹ̀ àwọn Júù àti ní Jerúsálẹ́mù, ẹni tí wọ́n pa Jésù Kristi tí wọ́n pa tí wọ́n sì gbé kọ́ sórí igi. Jésù àwọn ajẹ́rìí jọ́fìn. Ṣé pé báwọn ṣe ń kọ Jésù tí wọ́n ní ẹ? Wọ́n ṣe báyìí. Wọ́n á gbé sókè níbi orí rẹ̀. Bá ṣe ń kọ Jésù tí wọ́n ní ẹ. Now the question is, ṣé bẹ́ẹ̀ ní àwọn tó kọ Bíbélì inspiration ni wọ́n fi kọ́? Tó bá jẹ́ inspiration ni wọ́n ti fi kọ́, ṣó yẹ kí nǹkan tí wọ́n bá kọ kó máa takora wọn? Ọmọlẹ́yìn Kristi kan carelessly ó ní ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé ẹ má dára yín láàmú. Ṣé rí ọ̀rọ̀ Bíbélì ó dàbí ìgbà tí èèyàn lọ wo accident scene àbí èèyàn lọ wòran. Ṣé mọ̀ pé bóníkálukú ṣe máa rìpọ́ọ̀tù tiẹ̀, ṣé mọ̀ pé yàtọ̀ síra mo ní láìra. So ọ̀rọ̀ Bíbélì wá dàbí newspaper kan tí ń bá gbọ́ iye ẹ ó ní lára kò ń ṣe tó ń sọnù, kí ló wá ń wí o? Torí pé tá a bá lọ sí nǹkan
oníkálukú ni ó mọ give account nǹkan tó rí. Orí Yorùbá fi sọ pé ọ̀rọ̀ òkèèrè bí ò lé kan yóò dín kan. Ẹlòmíì ó ti fọ̀pọ̀lọpọ̀ nǹkan kún, ẹlòmíì ó ti yọ nǹkan kúrò ńbẹ̀, yóò ti exaggerate, kódà ẹni tí ò ṣẹlẹ̀ ó lè kó ṣẹlẹ̀. Ibi táwọn bá Bíbélì dé nìyẹn. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí sọ oríṣi ibi tẹ́ ti kọ́kọ́ mọ̀, ẹ̀yin náà wá wò ó sìn. Irú ikú wo ló pa Júdásì? Irú ikú wo ló pa Júdásì? Ẹ jẹ́ kí Bíbélì bá wa dá sí. Ẹ já wo Matthew chapter 27, I think. Matthew, Marcus, John, Revelation. O máa kọrin ìyálé ṣá, ẹbí ṣá believe. Thessalonica, Timothy. Let us believe on Hebrew, James, Peter, John. Now, Matthew chapter 27, verse 5. Ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì. Okay, ẹ jẹ́ n gbé láti verse 4. Torí pé wọ́n ti bá dá májẹ̀mú owó, wọ́n ti promise pé àwọn máa fún lówó. Ìyẹn ni Judas fi Jésù hàn. Ó wí pé Judas wí pé èmi ṣe eléyìí. Okay, ẹ jẹ́ n gbé láti verse 3. Nígbà náà ni Judas ẹni tó fi hàn nígbà tó rí pé a dá lẹ́bi, ó ronúpìwàdà, ó sì mú ọgbọ̀n owó fàdákà náà padà wá ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà. Ó sì wí fún wọn pé èmi ṣe lí èyí tí ó sì wí fún wọn wípé èmi ṣe lí èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn. Wọ́n sì wí pé kò kàn wá, máa bójú tó o. Ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì jáde, ó sì lọ sùn. Bíbélì ní owó tó kó fún yẹn, ó dà á lẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì jáde lọ, ó lọ pokùnso. Ìyẹn ni wọ́n máa ń ṣò fún wa tá bá ń ṣe fíìmù Jésù. Wọ́n á wá ṣò ibi tí Júdásì tó ti lọ pokùnso. Ṣùgbọ́n Acts of Apostles chapter 1 verse 18. Acts of Apostles chapter 1 verse 18. Ẹ máa gbọ́. Ṣàpọ̀ wọ́n níyẹn, ó dá owó yẹn lẹ̀, ó wá lọ pokùnso. Ǹjẹ́ ọkùnrin yìí sáà ti fi èrè àìsòótọ́ rẹ̀ ra ilẹ̀ kan, ìyẹn Júdásì. Torí tá bá gbé láti bí verse 10, a rí pé the name was mentioned. Judas' name was mentioned. Wọ́n wá bá débi pé wọ́n wá lo pronoun ẹ̀ ń bí. Ǹjẹ́ ọkùnrin yìí sáà ti fi èrè àìsòtítọ́ rẹ̀ ra ilẹ̀ kan nígbà tí ó sì ṣubú ní ògèdèǹgbé, ó sì bẹ́ ní agẹrẹ méjì, gbogbo ìfun rẹ̀ sì tú jáde. Wọ́n ní ó lọ ṣe bàbá mi kò lè bẹ́, ìyá mi kò lè bẹ́, èmi nìkan ló lè bẹ́, bẹ́ẹ̀ lọ́mọdé bẹ́ẹ̀. Wọ́n ní ó lọ bẹ́, ó fi owó yẹn ó fi ra ilẹ̀ kan. Bíbélì ní ó wá lọ fò látòrí 3-story building, ó fò, gbogbo ìfun rẹ̀ sì túká. Mátíù dẹ̀ jẹ́ kó yé wa pé ṣe ló pokùnso. Ẹ dákun àwọn olùkọ́ Bíbélì náà. Àwọn olùkọ́ Bíbélì. Torí pé gbogbo ìgbà tí èèyàn bá ti ń kà, ìbànújẹ́ ní máa ń jẹ́ pé ẹ̀yin èèyàn wọ̀nyí ẹ ti fi aburú lẹ̀ fáwọn tí ó máa kà á. Ṣètìrì àwọn díẹ̀ nínú àwọn contradictions lélẹ́yìí ó pọ̀ ṣe pé mo sọ pé inú ara wọn sì lélẹ́yìí tó ń dá wàhálà alẹ́ yìí a sì máa padà mú intra wá, one Bible to the other. Torí pé ọ̀rọ̀ ọmọlẹ́yìn Kristi ti wá lè débi wípé oníkálukú ìjọ ló wá ní Bíbélì tiẹ̀, àwọn kálíkì ní tiwọn, àwọn ajẹ́rìí wọn ní tiwọn, oríṣiríṣi wọn bẹ́ẹ̀, oníkálukú wá ní Bíbélì tiwọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn kan wà wọ́n kọ́pì ara wọn word for word.
wọ́n copy ara wọn word for word nínú Bíbélì tí wọ́n sì pè lọ́rọ̀ Ọlọ́run. Ṣé the same inspiration ni wọ́n gbà ní àbí ọ̀tọ̀ọ̀tọ̀ láwọn tó copy ara wọn yìí? Ọlọ́run ṣì wá lọ́nà. Ọlọ́run ṣì wá lọ́nà. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ Bíbélì dàbí ọmọ tá a fún ní assignment. Bóyá teacher wa béèrè lọ́wọ́ ẹ̀ àbí during examination. Teacher wa béèrè question pé we sleep in, ó wá kọ options, ó kọ bẹ́ẹ̀dì, ó kọ máàtì, ó kọ floor. Ṣé mọ̀ pé àwọn ọmọ kan wà tó yẹ pé orí bẹ́ẹ̀dì ni wọ́n ń sùn, yóò mú bẹ́ẹ̀dì. Àwọn ọmọ kan bẹ tó yẹ pé orí máàtì ni wọ́n ń sùn, yóò mú máàtì. Àwọn kan bẹ tó yẹ pé orí ilẹ̀ ni wọ́n ń sùn, yóò mú floor. Oníkálukú wa mú un tó wù. Oníkálukú wa ń ṣe tó wù as regards the Bible. Ẹ̀gbọ́n tí ìwé Jeremiah sọ ni. Ìwé Jeremiah. Ìwé Jeremiah. Ṣé àmọ̀ pé Bíbélì kọ́kọ́ sọ̀rọ̀ kan ní Exodus chapter 40 verse 8. Bíbélì ní koríko ń lọ, ìtànà ń rẹ̀, ọ̀rọ̀ Olúwa kò ní yí padà láíláí. Ṣé ni bó ṣe yí padà lójú ayé wọn? Now, Jeremiah chapter 8 verse 8. The book of Jeremiah chapter 8 verse 8. Lóòótọ́ ẹyẹ akọ ní ojú, ó ní ojú oorun mọ́ àkókò rẹ̀, àdàbà àti ẹyẹ lèkélèké pẹ̀lú. Alápàǹdẹ̀dẹ̀ sọ ìgbà wíwá wọn, ṣùgbọ́n ènìyàn mi kò mọ ìdájọ́ Olúwa. That's verse 7. Verse 8. Báwo ni ẹ̀yin ṣe wí pé ọlọ́gbọ́n ni wá àti òfin Olúwa ń bẹ lọ́dọ̀ wa? Ṣáwó, nítòótọ́ kálámù èké àwọn akọ̀wé ti sọ òfin di èké. Kálámù èké àwọn wòólì ti sọ ọ̀rọ̀ Ọlọ́run di asán. Kálámù èké àwọn wòólì ti sọ ọ̀rọ̀ Ọlọ́run di rúdurùdu. Kálámù èké àwọn wòólì ti sọ ọ̀rọ̀ Ọlọ́run di jákujáku. Kálámù èké àwọn wòólì ti sọ ọ̀rọ̀ Ọlọ́run di báṣubàṣu. Kálámù èké àti wòólì ti sọ ọ̀rọ̀ Ọlọ́run di rọ, ti sọ ọ̀rọ̀ Ọlọ́run di asán. Ṣé gbogbo tá ń kà látàárọ̀ irọ́ ni, asán ni, òfúùtù fúùtẹ̀ ni. Now, let's proceed. Níbìkan jẹ́ wọlé. Ẹ jẹ́ kí a máa wo àwọn èyí tí wọ́n ti yọ kúrò, tí wọ́n máa yọ kúrò. Ẹ jẹ́ á wo Mark chapter 11 nínú Revised Standard Version of the Bible. Ṣẹ̀rí Bíbélì, this Revised Standard Version of the Bible, ó ní ẹnu wọn kò lé lórí láti recommend fún gbogbo ọmọ tó bá fẹ́ ṣe WAEC. Revised Standard Version Holy Bible, fún gbogbo ọmọ tó bá fẹ́ ṣe WAEC, òun ni ó lò. Kò sí Bible mi tán recommend ní school ju Revised Standard Version yìí lọ. Òun ni wọ́n recommend fáwọn ọmọ kí wọ́n máa lò. Ǹjẹ́ tiẹ̀ tí wọ́n gbọ́ rí pé wọ́n sọ wípé wọ́n recommend Kùránì kan fáwọn ọmọ school? Àbí irú Kùránì báyìí ni wọ́n gbọ́dọ̀ máa lò, yàtọ̀ sí nígbà táwọn èèyàn ti ń tútùkùtù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nísìnyí. Ṣùgbọ́n Lárúbáwá ò yàtọ̀, àwọn ni wọ́n ṣì nǹkan tú. Bọ́lá wọn bá ti sọ nǹkan rẹ̀ kalẹ̀, ó wà ń bẹ̀. Lárúbá dílé àlìkálì máa ti ọ̀rọ̀ Ọlọ́run ò ní yí padà. Bọ́lá wọn ti sọ nǹkan rẹ̀ kalẹ̀ ní Lárúbáwá, ó wà ń bẹ̀ digbí. Àwọn tí wọ́n ń tú ni wọ́n ṣì í tú. Wàhálà tí wọ́n nìyẹn.
Now, ẹ jẹ́ ká kọ́ wo Mark chapter 11 nínú New Testament. Torí pé ọ̀rọ̀ Old Testament kò kàn wọ́n, ọ̀rọ̀ New Testament ló kàn wọ́n. Mark chapter 11 verse 26. Nínú Revised Standard Version, ẹ rí 25, ẹ ní rí 26, ẹ rí 27. Now, wọ́n ti yọ 27 ẹ̀, wọ́n ti yọ 26 yẹn, wọ́n ti yọ kúrò ńbẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ wo King James Version, ẹ rí ńbẹ̀. Ṣùgbọ́n nínú Revised Standard Version, eléyìí tí wọ́n recommend fáwọn ọmọ secondary school láti máa lò tó jẹ́ of WAEC standard, wọ́n ti yọ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ wo kárọ̀rá máa wò díẹ̀díẹ̀ náà. Ẹ jẹ́ padà sí Matthew. Oh, 17. Bíbélì ṣòro ṣí. Ẹ máa wo Matthew chapter 17 verse 21, wọ́n ti yọ kúrò ńbẹ̀ nínú Revised Standard Version. Matthew chapter 17 verse 21, wọ́n ti yọ kúrò nínú Revised Standard Version. Làmìyàmbá kò bá mú nìyẹn o, ìdí tí wọ́n fi yọ nìyẹn. Ìgbà tó wò mí. Mark 7:16 náà wọ́n ti yọ. Mark 7:16 wọ́n ti yọ. Ẹ̀rìndé 15. Wọ́n tún wá ń pè láti 16. Ẹ̀tọ́ kí ló ṣe nọ́mbà yẹn tán fi ń yọ kúrò? Ṣé rìsáàjì wọn ò kún tó ni? Bẹ́ẹ̀ náà ni àwọn pọ̀ ẹgbẹ́ kẹ̀kẹ́ àwọn tó kù. Mark chapter 11, okay, àti wòye lẹ́ẹ̀kan verse 26. Mark chapter 15 verse 28. Luke 17:36. Luke chapter 24 verse 12. Luke chapter 24 verse 40. John chapter 5 verse 4. Acts of Apostles chapter 15 verse 34. Acts chapter 8 verse 37. Romans chapter 16 verse 27. And 1 John chapter 5 verse 7. Gbogbo àwọn wọ̀nyí. Kódà wọ́n tún wá ìkan tó wà nínú Mark chapter 16. Ẹ jẹ́ n kà yín Yorùbá. Mark chapter 16. Mark 16 verse 17. Àmì wọ̀nyí ni yóò máa bá àwọn tó gbàgbọ́ lọ. Ní orúkọ mi, wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n sì máa fi èdè tuntun sọ̀rọ̀. Wọ́n sì máa gbé ejò lọ́wọ́. Bí wọ́n bá sì mú ohunkóhun tí ó ní oró, kì yóò pa wọ́n lára rárá. Jésù ní àmì wọ̀nyí ni ó máa bá àwọn tó gbà. Ìdí mo fẹ́ lò ń bẹ̀ gẹ́gẹ́ ni wípé láti Mark chapter 16 láti verse 9, àwọn Bible scholars wọ́n ní kò sí nínú Bíbélì. Pé gbogbo àwọn tí wọ́n fi kún, àwọn ni wọ́n mọ̀ bí tí wọ́n ti fi kún. Láti Mark chapter 16 verse 9 sókè, àwọn ni wọ́n fi kún fúnra wọn. Ṣé ti rí pé ìta wa ń kà tó dojúrú nílé ayé ń bí? Báwo ni ò ṣe ní dẹsẹ̀ rú tó bá dijọ́ pé ìyàrá kíámọ̀? Èyí tó dàrú máwọn èèyàn lọ́wọ́ nílé ayé ń bí,
ṣé kò ní padà wá dàrú tó bá di jọ́gbọ̀n ní àìkíámọ̀? Ẹni pé wàhálà ńlá ni àwa gbọ́dọ̀ dákẹ́ àfi ká máa ṣàlàyé fún ọ. A gbọ́dọ̀ ṣe kí ni o? A gbọ́dọ̀ dákẹ́ àfi ká máa ṣàlàyé. Ẹni pé mo máa ń sọ̀rọ̀ kan mo tó bá di jọ́gbọ̀n ní àìkíámọ̀ tá a bá bi wọ́n léèrè wípé alámìyá tí kò nàdí ṣẹ́nìkan ò rán yín létí ni. Kọ́lù bàlá ni ó tẹnu wọn jáde kọ́díjà àdánàbí irun fọkàndàbìnà. Wọ́n lè sọ wípé wọ́n rán àwọn létí o, àwọn làwọn sọ pé kò rí bẹ́ẹ̀. Torí pé kálàmù èké àwọn wòólì ó ti ṣì ọ̀rọ̀ Ọlọ́run di asán. Ṣẹ̀dá pé Jésù sọ kẹ́kíyèsí Matthew chapter 19. Àwọn ẹni ìṣáájú yóò kẹ́yìn, àwọn ẹni ìkẹyìn yóò sì ṣáájú. Mo dẹ̀ sọ fún ọmọ nínú Sahih Bukhari, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní nahnu akhirun. Àwa la dé gbẹ̀yìn, sabiquna yawm al-qiyamah. Tó bá di jọ́ ọ̀gbẹ́ndẹ̀ al-qiyamah, àwa la ṣáájú. That is why we are trying to a reasonable extent to explain to the Christians that ẹ jẹ́ kó rí yín pé ẹ ronú dáadáa láròjinlẹ̀. Àwọn tó kọ Bíbélì wọ́n kọ Bíbélì láti fi ṣì í lọ́nà ni. Àwọn tó kọ Bíbélì wọ́n kọ Bíbélì láti bà tí ń jẹ́ ni, láti fi bà ayé yín jẹ́ kẹ́ ẹ má lè bá àrònú. Torí pé tá a bá wo Bíbélì dáadáa, àwọn tó wà ń bẹ̀ ó clear, ó kúrò níbi ìrújú. Ọlọ́mọ ṣì wá lọ́nà, ọlọ́mọ ṣì wá lọ́nà, ọlọ́mọ ṣì wá lọ́nà. Kò tó gbàdúrà mi, kò tó gbàdúrà mi o, máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi, Allah, kò tó gbàdúrà mi o, kò tó gbàdúrà mi. Kò tó gbàdúrà mi o, kò tó gbàdúrà mi. Máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi. Màmá jẹ́ ìṣíwí, màmá jẹ́ ìṣìsọ o. Màá jẹ́ pé Jésù lọ́lọ́run. Màmá jẹ́ ìṣìsọ Allah, màmá jẹ́ ìṣíwí o. Màmá jẹ́ ìṣìsọ. Màmá jẹ́ ìṣíwí o. Màmá jẹ́ ìṣìsọ. Màá jẹ́ pé Jésù lọ́lọ́run. Màmá jẹ́ ìṣìsọ. Wọ́n má ti ìṣíwí, wọ́n má ti ìṣìsọ o. Àwọn tá ń pé Jésù lọ́lọ́run. Wọ́n má ti ìṣìsọ Allah, wọ́n má ti ìṣíwí o. Wọ́n má ti ìṣìsọ. Wọ́n má ti ìṣíwí o. Wọ́n má ti ìṣìsọ. Àwọn tá ń pé Jésù lọ́lọ́run. Wọ́n má ti ìṣìsọ. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ilé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára, àmín. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ilé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára, àmín. Kò ní bàjẹ́ fún wa, àmín. Kò ní burú fún wa, àmín. Kò ní lọ́júrú fún wa, àmín. Kò ní bàjẹ́ fún wa, àmín. Ṣètò ilé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára, àmín. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ilé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára. اللهم لا تدع لنا ذنبا الا غفرته ولا هما الا فرجته ولا دينا الا قضيته ولا حجة من حوائج الدنيا والاخره الا قضيتها يا ارحم الراحمين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى اله واصحابه الاخيار وسلم تسليما كثيرا. اللهم نحن عبادك وابن عبادك وابن امتك ناصيه بيدك ماض فيها حكمك عدل فيها قضاءك. نسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأذنت به في الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وهمومنا وأبدل في مكان حزن فرح برحمتك يا أرحم الراحمين. ولا حول ولا قوة إلا بالله، ولا حول ولا قوة إلا بالله. سلمنا من كل الفزع والحزن والهم والغم والضر والشر
والفقر والمرض والشقاق والفسوق ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين. ولا حول ولا قوة إلا بالله، ولا حول ولا قوة إلا بالله، ولا حول ولا قوة إلا بالله. Sheikh Musa Muhammad ẹni bá ní àkú lómi àkú kìí ṣe pé lẹ́tà tó kọ̀ ló gbé sí àṣàtì oníran wá ìdálọ̀ táǹsà. Ẹni bá ní àkú lómi àkú kìí ṣe pé lẹ́tà tó kọ̀ ló gbé sí àṣàtì oníran wá ìdálọ̀ táǹsà. Àṣàtì oníran wá ìdálọ̀ táǹsà. Gbogbo wa tí a wà lórí program látàtàárọ̀ ọlọ́run bàbá àlejò ọlá tí ọlá rẹ̀ ń ga yóò san gbogbo alẹ́ san olóore tí wọ́n ti ẹ̀jẹ̀ pé wàá sí là ń gbọ́ lọ síbi ìjà lọ síbi èsì ọ̀rọ̀ torí èyí tó pọ̀ jùlọ ní sí ni èsì ọ̀rọ̀ fún Kẹ́mi Alájà Kẹ́mi Junaid Arógundádé, èsì ọ̀rọ̀ fún Ahmed Abiodun, èsì ọ̀rọ̀ fún Musa Muhammad, èsì ọ̀rọ̀ fún Shefiu Adébáyọ̀ Tèmítáyọ̀, èsì ọ̀rọ̀ fún Alao Ismail. Ìṣàrà ọlọ́run àlejò ọlọ́gbogbo àpò kí bàbá wa Sheikh Shefiu Adébáyọ̀ Tèmítáyọ̀ ẹ̀kọ́ àtàtàárọ̀ ọlọ́run bá san ilé san olóore. Mo kí ọ̀gá mi Ahmed Abiodun ọlọ́run kò bó ṣe àbá san ilé san olóore. Mo kí bàbá wa Musa Muhammad ẹ láìkí wákà ẹbí ó ṣe wákà. Báwa màámi Kẹ́mi Junaid Arógundádé, the latest nurse in town, ẹ̀rí ṣiṣẹ́ ṣe o pẹ̀lú ògbọ́lọ́. Iṣẹ́ tí Ọlọ́run bá ti parí ni wọ́n máa tì wá sọ́dọ̀ yìí. Èyí tí iṣẹ́ àgbákò, iṣẹ́ fìtínà, iṣẹ́ lálàsé kò ní yọ̀dọ̀ yín pẹ̀lú ògbọ́lọ́. Kò ní yọ̀dọ̀ yín. Ọlọ́run ní jẹ́ wọ́n mojú ọ̀dọ̀ yín. Àwọn iṣẹ́ bú tí máa sọ̀yàn ló kọ bú. Ọlọ́run ní jẹ́ wọ́n gbórú iṣẹ́ bẹ́ẹ̀ wá báyìí o. Wala hawla wala quwwata illa. Iṣẹ́ tẹ́ máa fi porí yìí. Iṣẹ́ tí dáràjà yóò fi máa lọ sókè. Iṣẹ́ tí wọ́n máa fi fún yín more recognition. Oníkọ́lọ́run jẹ́ wọ́n gbọ́ sọ́dọ̀ yín. Wala hawla wala quwwata illa billah. Bákan náà mo kí ọ̀gá mi Alao Ismail Ìdòwú ọlọ́kọ̀ mọ́ṣàbá san ilé san olóore. Ó dẹ̀ pé àwọn táwà lórí platform náà ni mo kí ọ̀gá mi in his absentia Alhaj Abdul Lateef ọmọ kúkú ọlọ́kọ̀ mọ́ṣàbá the CEO of ABK Consultancy Limited London ni wọ́n wà tí wọ́n ń gbé pawó ọlọ́kọ̀ mọ́ṣàbá ṣe dáadáa fún ọ. Wọ́n ní mọ̀ṣì láíláí. Mo kí ọ̀gá mi in absentia Sheikh Ibrahim Ridwanullahi Abolore. Sheikh Musa Muhammad a ní WhatsApp group SOCAV Nigeria kódà a ní tó bí mẹ́rin. A ní ẹ̀yin lẹ́fi nọ́mbà yín lẹ́kìlẹ̀ háàdì ẹ pè mí àbí kẹ háàdì mi ní WhatsApp 00386099509 00386099509. I had me up to WhatsApp. WhatsApp me, so I will definitely add you up to the group. Ọlọ́run ó ṣe dáadáa fún wa. Àbẹ̀lẹ̀ ọba àlekíọ́lá Ọlọ́run ṣe fi eléyìí wọ́n fi ṣe àgbọ́mọ fún wa, wọ́n fi ṣe àṣemọ fún wa. Àwẹ̀ ló ń bọ̀ yìí la dojúkọ ìtòhun náà dojúkọ wa. Ọlọ́run ṣe àṣe nírọ̀rùn fún wa. Alájà wa Kẹ́mi Junaid mo ti ẹ̀jẹ̀rìí yín náà. Nǹkan àwẹ̀ mi lọ́dún yìí ó gbúdọ̀ yàtọ̀ dáadáa. Ọlọ́run ó jẹ́ ká rí àwẹ̀ náà gbà. Bàbá wa rí gbà Ọlọ́run kó gbà ní ìbádà fún wa. Tọ́lọ́ bá gbà ní ìbádà fún wa Ọlọ́run kó tún kọ́ sí iṣẹ́ olóore wa. Ọlọ́run kó má fi ṣe àgbàmọ́ fún wa kó jẹ́ àgbà púpọ̀ ẹ̀ láyé wa àti nínú àlàáfíà wa. Wala hawla wala quwwata illa billah. Wala hawla wala quwwata illa billah. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn, ṣètò lé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára. Subhanaka Allahumma bihamdik. أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. mo kí ọ̀gá mi tí wọ́n wọlé lẹ́yìn Ọláwálé Fatai wọ́n pẹ́ lẹ́yìn kí wọ́n lè pẹ́ láyé Ọlọ́run ṣàbà tó tì í. Àmọ́ jẹ́rìí màmá mi Alájà Kẹ́mi Junaid Arógundádé Ọlọ́run bá yóò bá mi san yín lẹ́san olóore kò ní fi yín lẹ̀ kò ní pín yín pa dáadáa tẹ́ ń ṣe látẹ̀ní látàní látọ̀la Ọlọ́run ní dàrú mọ́ yín lọ. Ọlọ́run ò sì ní sọ pé òun ọ̀rọ̀ yín ṣe wala hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Amin.